won bi anabi ni o igbe eni tin ma niti laarin awon egbe tin ma yato laarin won aso re irun aso re oda yo mo do toni toni batale o se kini batale na mo toni toni yo nu ti o mo ti o ma da anabi ni inna allaha jamil anabi ni olohun bo ba re wa lolohun e woro tanabi so are wa ni olohun yuhibbul jamal o si nife ko ma ri e wa lara wa toda sama pe hadis la kan yin anabi ni al kibr igbera gangan itume ni pe yi ti won so yin ko ki se igberaga igberaga gangan o na ni batarul haqq o na ni ko ma ba yan so dodo oro ke yin o si lohun ogbo pe afa pele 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 sora e nto se yoda ko si lohun ogbo awon bi pe ko da won lohun iyawo ba soro ko da won o to pe awon ore won ba so ko gbo imam na ba so o ni to won se ni e anabi ni to won pe ni gberagari الكبر ايما يامي يسبب دخول النار اما سبب تي ما في ونا اين ما سبب سبب اتي والجنه النبي محمد صلى الله عليه وسلم النبي لا يدخل الجنه النبي كو ني والجنه مبره تما جلي بغبودو كو ني والجنه مبره من كان في قلبه مثقال ذره ẹni tí ń bá ń bẹ lọ́kàn rẹ̀ ní tó ṣe déédéé dára ní tó ṣe déédéé àwọn oró tá a máa ń gbìn tó wá kéré débi pé téèyàn bá yájú dáadáa kò lè rí bó ṣe kéré tó yẹn mìnkébùr tó bá jẹ́ pé ìgbéraga lọ́ba tó bẹ̀ nínú ẹ̀mí olùgbàgbọ́ òdodo tó bá bá a kú yóò wọ̀n kó tó wà lè jẹ́ náà àfi tọ́lọ́ bá fi rí jì toripe ese nla ni igberaga kola rajulun arakunrin kan o wa ni ojise olohun inna rajula awon mi ninu wa yuhibbu an yakuna thawbuhu hasana ima wo won ki aso won da ka so won ko da won wo so to da ti ma ji ma ji wo so to da yo yato laarin awon eyan awon eyan yo yato laarin awon yoku wa na'luhu asana be na ni awon mi ninu wa wọ́n máa ń gbìyànjú wọ́n máa ń ṣàtúnṣe bàtà wọn tí wọ́n fọ tí wọ́n tọ́jú ẹ̀ wọ́n fọ tí ó mọ wọn ó kun tí ó máa dán tí táwọn yẹn bá rí tí wọ́n máa wu àwọn èèyàn wọ́n ní sí eléyìí náà sí ò sí bọ́ sínú ìgbéraga wọ́n bí anábì ni o igbe ẹni tí máa ń nìtì láàrin àwọn ẹgbẹ́ tí máa ń yàtọ̀ láàrin wọn aṣọ rẹ̀ irun aṣọ rẹ̀ ọ̀dà yóò máa tónítóní bàtàlẹ̀ ó ṣe kí ni bàtàlẹ̀ náà máa tónítóní yóò nù tí ó mọ tí ó máa dán anabi ni inna allaha jamil anabi ni olohun bo ba re wa lolohun e woro tanabi so are wa ni olohun yuhibbul jamal o si nife ko ma ri e wa lara wa toda sama pe hadis la kan yin anabi ni al kibr igbera gangan itume ni pe yi ti won so yin ko ki se igberaga igbera gangan o na ni batarul haqq o na ni kí wọ́n bá yẹn sọ dodo ọ̀rọ̀ kéèyàn ó sì lóhun ọ̀gbọ́ pé afa pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ́ra ẹ̀ ní tó ń ṣe yọ̀ọ̀dá kó sì lóhun ọ̀gbọ́ àwọn ẹbí pé kò dá wọn lóhun ìyàwó bá sọ̀rọ̀ kò dáhùn wọ́n tó pa àwọn ọ̀rẹ́ wọ́n bá sọ kò gbọ́ ìmọ̀mù náà bá sọ ó ní tó ń ṣe nìyẹn ànábì ni tí wọ́n ń pè ní gbẹ̀rágàrì kan bayan so dodo oro keyan se mo po dodo ni keyan se mo se kini keyan mo tele dodo wa ghamtun nas ati keyan mo foju ye pere awon eyan ipe kile yin le je laye yin be se wa yen o mo pe ele to mi ele dabi mi ko mo foju ye pere awon eyan pe awon le kini won ni I mo foju ye pere eyan ni won pe ni gberaga ati mo ko dodo kara o ko dodo e ti won pe ni gberaga ni yen bára rẹ bá ti kò dodo máa fura sí rẹ ìparun débọ nìyẹn
kila fe mo ninu hadith yi o je yewa pe igberaga tin baba dodo olohun oba iba mo tin tin bayin ninu okan wala nla ni o okan lo si wa okan ni o kokko ti wa keyin o to ma sise to elomi owo yan bayin pelu igberaga ere elomi yo ma bayan soro pelu igberaga ewu nla ni o atun ri mo ninu hadith yi pe eni ma se sunna kini yo ma se jama aso re omo ma toni badare nko yo ma toni gbogbo to ba wo yo ma ma toni to olohun oba to ma olohun o wa feran ko mo ri wa ni mimo awon ta wa la won se sunna ti won run pa ti o wo se ta ro pe won se yo jade ninu bola ni ninu lele ibo la won ti resin ti won ton se ayo ma ya mi aje ati gbogbo ke maru to ti diran se lorun resin la won yin se won e mesin lara won eyan ibo ti mo mesin ninu alquran ati kini adadisi kin la munu adisi lara o jama ka ma to ni ta ba wa nle adiba ta ba njade toro olohun oba feran be eri samo olohun bo se ma toni eyin ridọ tin samo be bo mi ba jade ninu bo ho eri ridọ tin me be ba la apple okuta wa me mango se ba se mango eri to ma toni era won flower to lo nda e wa won webe wori yepe ninu ewe duri oba ridọ tin nila ila re ton tonge oba ridọ tin be ri Olorun ba feran kan yin mama toni ko ki se igberaga o pe a bo se wa yen yo kan yato laarin wa o ne kan na ba ta re o daju la so re o daju ke se igberaga ni eleyen esin